Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Alafi olon ori ajende tanre koma bagbo boju tin wo wa ateti tin gbo wa nde de asiko yi oju ran wo ni fo eti gboro wo si ni di akiyin ka bo si ile ise amohunmawora yayi tv nkan imakan malari nkan yalenu la ni ka fi to yin leti ka si fi han gbogbo aye nje kini nkan na e ma ba wa kalo ilu ofalawa yi o ni ipinle Kwara orilede Nigeria baba wa te nwo yi ni imamu ti nje asaju esin agba fun gbogbo awon musulumi ni ofa lapapo baba yi won ma dara imamu yi se bebe afa agba se nkan to ya ni lenu kini nkan na saju ka to ma lo won ni bi aba pe lori a ogbodo fi tele eyi lo mu wa kokko lo saafin oba wa olofa ti ilu ofa baba wa oba mufuta ugbada masi ka biesi o lati se dansaki ka di ope lori ki bata ope lese oba wa gba wa to won tese won si sure fun wa inu wa dun ayo wa si kun kekeke ofa oni baje o kete ta ku laafi oba la ya saiti baba wa imamu ofa oba ni awo boto won ni atele awon ni so kini ohun ti won fe fi han wa e ma ba wa kan lo eyi ti wa ni toto un lola fi se ni haram lo fi ni e gbodo je okinre wa koja ke mo paje lo to ba paje oko orire je ni ko se je nu eye be ba ja buru si ofo se je o lo fa mi yo yi wo fun o fasuri hunna ilaika ele wo mo fatuma le nu se te ba gbogun ti yen won mo subukan ni tori pe ofa okini okin o se je ofa o se je eyin ti wa ni toto ngba ta bo le nu oko e wo bi ti baba wa imam ofa gbe wa de o e wo le bo ti fe lo e wo bo ti tobi ja mo ti won fe ko saye yi bi baba n gbo service to islam and humanity aso ngan lele yi o dide afa kan wa rori wipe kawo ko ile iwosan hospital ko ma ja anfani fun gbogbo ama araye awon ti won ja alaini kawon fi wulo fun araye lapapo ohun la n wo yen o ti won fi han wa gbogbo plan ti won to kale aye awon okunrin wodo awon obirin wodo awon omo kekeke lati ma toju won Allahu akbar ti tobi ni fun Olorun Olodumare Allahu akbar aye labor rooms ti won propose ohun la n wo yen o aye táwọn dókítà náà ma wà gbogbo ẹ̀ ni wọ́n fi hàn wá àyè tí wọ́n ti máa ṣe àyẹ̀wò ẹni tó bá ṣoníkálukú gbogbo ẹ̀ pátá ní ń bẹ láàyè yìí o ìlú ọ̀fà ẹ rí tó ṣe nílé ìmọ̀jù òun ni àlùfáà aṣáájú ẹ̀sìn kan wá rorí wípé irú orí ńlá kábìtì yìí làwọn fẹ́ ṣe fún ọmọ aráyé. Tí ó fà ní pé health is wealth kò sí tó lọ́ máa fún èèyàn tó dàbí àlàáfíà ẹni tí ó kéwu ni ẹni tí ó kàwé ni ẹni tí ó kọsẹ̀ ọwọ́ ni gbogbo ẹ̀ lórí àlàáfíà ni. Tó o gbà tí ilé kíkọ́ tó lọ́ yọ̀ǹda kíkọ́ rẹ tó yọ̀ǹda ibi tá a ti mọ kátìrà tó jẹ́ library ńláńlá tó yọ̀ǹda oríṣiríṣi. So àfi kí ìrònú mi wa lọ síbi pé ó yẹ ká ní ààyè tí
ti ati ma ti tati ma mu ju ta lafia ara wa den ti o je ti muslimi ti o si tobi to ye pe awon kan ti tolohun yonda kin ri ko sibe yo je kan ti le sawo islam ati gbogbo eyan lapapo because nto de lo mi laamu nkan kekeke ni ori toju lara re to di ni laamu lowo to mo ro pe ta ba tun se to alafia fa won eyan to lo ba to kadara pe ko ri be inshallah to de ka kan rufe loku to ri pe olodun ni ki ko gboro die ko to bi die to de pe ka kan rufe ko je pe ko je lilo ka gbe kale fun islam fun muslimi ati gbo eda because eyan le yan ma je ko san to je apatala re ko san ti ailera o le ba ko san ti ailera ko le ba so lo je ki gbe kale be then you to je bi ti ma totira mo ri ko opolopo lopolo olodun bless won sugbon ko si agbara ti lo mo ra tira nla nla so gba ti olodun de mo agbara wa won tira ta ko sibe eyan la nfa na ti wa ka ati yo dede to ba janfani fun be machine wa meta le photocopy dede nte ba ka eyan le si photocopy re jadi ti o je anfani e enu tira nkan ni ko le mu jadi o le ka to ko kadada ko ni sipa di monu pe lagbaja ni ogbodo wa gbogbo nta ba ni lile tolohun oba ni ati fun esin ti olodun ni ka ma sin so ko sen ti ko le wa lati wa wo tira ni ibe so be awon kan ta ko sibi ko lo ba je wulo fun gbogbo awon aya wa to je muslimi ka kiri agbaye to wa tun sun pe ta ba tun wa lo tan ko sen to ma ju saye o ma je nkan ti islam ti mo wa titi wa ni eleyi awon kan ni wa o se awon kan ta wa nlo le ni to ba tun dola ita na ba se ka ile ni lawon to nbo na ma lo ni ona gbogbo akọlọrun ko je ka ni asipe ku gbadura wa kokun wa tawon ile bo npe ni service to humanity abe ri pe leyi to bi o ma haranta leyi na je apejuwe rere fun onikaluku wa lati salapa ntete kawa na oseru nkan bayi abe to tuju be lo fun ilu wa fun omo eniyan won esin wa fun gbogbo araye lapapo won salaye fun wa o e ri bi won tin juwe gbogbo e opo plan ti won ni gbogbo bi ta fe ko sori ile yi lati fi se wulo fun omo araye ni ti tobi ona agbegbe ta si wa yi plot le million ni abe olohun oba Allahu Rabbi ko ba wa sale kun alaafia fun baba wa agba chief imam ilu ofa odila tu sheikh muhyiddeen salman hussein al-imam olohun ba wa sale kun alaafia won ba wa bo wala shiri ati gbogbo awon tolohun ko ti won ki won jo ma sise po toro fun olola wa oba ilu oba wa oba muftahu badamasi gbogbo àwọn àbáwá tó tì wọ́n gbogbo àwọn àlùfáà dáadáa gbogbo àwọn èèyàn lágbá àtọkùnrin àtòbìnrin ìlú ọ̀fà kí ọlọ́run ọba aláwọ̀ rabi kò dúró tí oníkàlùkù wa tó eléyìí náà láfi máa ṣe àlọ a nílò lọ ẹja tó lọ tí ò désàlẹ̀ odò kàkà kó rẹ̀ wá àyàmú rẹ̀ lodò àfi sọmọ ẹja lóore àwa láàmà wáyé náà láàmà bá o iléeṣẹ́ wa yáyí tv ẹ má gbàgbé láti subscribe sórí youtube channel wa yáyí tv náà ni lórí instagram yáyí _tv lórí facebook yáyí tv tó a ò ní rí jù báyìí lọ wassalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Voyons l'imam central de Offa, l'état de Kouara au Nigeria, en train de construire un hôpital pour sa communauté. Donc c'est vraiment un service
à l'humanité. Qu'Allah subhanahu wa ta'ala le comble de ses bienfaits et lui récompense de la meilleure rétribution. وفقه الله تعالى وحفظه وأطال بقاءه آمين يا رب العالمين والسلام عليكم ورحمة الله تعالى وبركاته أم علي أفا ناني فور مهدام مبيبيني بيوم بلولو إليني وفي كل جبرتا أفا أولو مكاراني بابا إنجي وفان قوكويني Lare o ikon gbadọ ju kan le ala famojo o aluko to ni won lo fa egbede o awon lalu bembe lo fa egbefa lalu birikiti kiti lubirikiti kiti lubirikiti kiti lo fa merin dilogun